Evang Dare Nibi Didi Long Ashi Olorun ni No Be Beans Didi Fashion Boutique Ile ise kan ta fi ara gbe kale fun awon to mo aso alarambara to da lara bawo le se fe si se tomode ni tabi tagba kamu lati jeans to jojun gbese t-shirts skirts bags shoes atawon jacket eleyi to se dada ta ko wole lati le okere oja te bara ni Didi Fashion Boutique ote ni won je Didi Fashion Boutique kale si Block A Shop 2333 Ladega Shopping Complex Ladega Street Pako Bus Stop Shagari Estate Ipaja Road Lagos Eyin wa je alara tunta e je ka jo showo ka jo jere e pe wa sori number won yi 0912 1541521 tabi 0913 4414993 e tun le kan si wa lori Instagram at DD Fashion Boutique DD Fashion Boutique Gara pẹ̀lú aṣọ tó dá. Fasaladuro